eku gbogbo ẹ̀ pátá ni wọ́n bá nínú ẹ̀ nínú àwọn ẹrù màmá ó ní wọ́n kó jáde yìí wọ́n á fẹ́ yọ síra wọn kán wò yìí tó ṣe é lò nínú wọn láti fọ̀ wọ́n á fọ gbogbo ẹrù náà kíákíá wọ́n á fọ gbogbo ẹrù náà gbogbo àwọn ẹrù tán kó jáde lélẹ́yìí ibi tí àwọn màmá wa ibi tí wọ́n ó ní àwọn òṣìṣẹ́ ń yọ yìí tán fẹ́ dáná sun àwọn ọ̀pọ̀ nínú wọn wọ́n fẹ́ dáná sun ọ̀pọ̀ nínú wọn ó ní la ti ń rí yẹn kí Ọlọ́run kó fi àánú gbà wá kí Ọlọ́run kó fi àánú gbà àwọn arúgbó wa wọ́n ti pààrọ̀ ṣiṣẹ́ wọ́n ti fi ọ̀sán ṣiṣẹ́ alẹ́ ni wọ́n wà yìí kò yẹ kí alẹ́ wọn kó tún wá jẹ́ wípé nínú àìlera tàbí nínú ìdọ̀tí wọn láti lò gbogbo ọkàn tó ń wò wá pátá ni mò ń gbà ládùúrà fún wa wípé ọjọ́ alẹ́ wa Ọlọ́run ó túnbọ̀ kẹ́ wa Ọlọ́run ó túnbọ̀ bùkún wa Ọlọ́run ó túnbọ̀ yà wá lẹ́nu ayọ̀ àìnífẹ́ àìsàn ló gbà òun láti rí yẹn lọ́tún lósì bí a ṣe ń ṣe màmá ló ń dúpẹ́ màmá náà ló dúró yìí màmá náà ló ń sọ̀rọ̀ ètò ìyàlẹ́nu ló jẹ́ fún wọn ìyàlẹ́nu ló jẹ́ fún wọn wípé a wá lápàdé. Ẹ jẹ́ ká filẹ̀ báyìí náà tó rán sì máa kan sílẹ̀ lọ́sì yẹn máa tún fún un ẹ má ti fọ́n sì máa kan sílẹ̀ yẹn náà. Ìgbàlẹ̀ kejì tọmọ yẹn mú wálẹ̀ fún mi. Ọ̀yẹ́ máa bọ̀ wá wọlé. Dábàá nípa wọlé. Ẹnjíníà dábàá nípa àwọn sílẹ̀ wọlé. Okay, ó yá. Ẹgbà bá a tètè bọ́lá ẹgbẹ́ gbẹ́rẹ́ fóònù yìí. Àwọn dọ́ọ̀sì tó wà bẹ́ẹ̀ níṣe ló ń fi mú iṣẹ́ tó ti fẹ́ lọ báyìí àwọn kápẹ́ntà ti fẹ́ ṣiṣẹ́ wọ́n ti ń kó àwọn sílé ìjọba ti bá wọn ṣe òfin wọ́n ti bá wa kó síta ẹ má bá wa ká lọ ṣẹ́ṣìn lọ nínú lẹ́gbẹ̀ẹ́ ìgbà máa lọ wọ́n.
ti lọlẹ̀ tí wọ́n á jọ wà bẹ́ẹ̀ lẹ́kọ̀ọ́ ó sì jí bó ti wọ́n jí. àjọ wa ń bí jọ́sìn nàìjíríà ó jọ fún wa ní ìbẹ̀rẹ̀. Lágbára Jésù. A tún wà níbi ilé màmá ní bá tẹ̀lé wa ní àná níbi fídíò tí a ṣe lánàá láti ìta ṣe lánàá màmá arúgbó báyìí wọ́n wà níwájú ìta níbi ata níbi ilé wọn la wà báyìí a tún wà níbi ilé wọn báyìí a tún wà níbi yàrá wọn báyìí ibẹ̀ ni à ń ṣe ní ọwọ́ báyìí ibẹ̀ la gbé àwọn òṣìṣẹ́ wá bẹ́ẹ̀ làwọn kápẹ́ntà náà ń ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́ láti wá ṣe kíni láti wá kan kìíní síbi ilé màmá òun la rí tí àwọn wọn ń ṣe lọ́wọ́ làwọn òṣìṣẹ́ ń ṣe lọ́wọ́ ní ẹ̀kúlé ilé màmá ẹni bá rí inú ilé yìí bí wọ́n ṣe ń kó ẹrù ènìyàn ṣe kí ni náà á kàánú màmá gidi wípé ṣé ènìyàn ni ó ń gbé inú ibi tí a wà yìí ṣùgbọ́n nígbà tí Ọlọ́run dé láti yọ sí màmá pẹ̀lú àwọn aláàánú tí Ọlọ́run lò ó ní èyí fi wáyé ẹ rí wípé inú ilé náà la wà yìí wọ́n ti kó àwọn ẹrù gbogbo jáde pátá gbogbo aṣọ tí kò ṣeé rí èmi ní kòkòrò lóríṣiríṣi kòkòrò wà níbi tí màmá ń sùn. Màmá ṣùgbọ́n àwọn ilé ilẹ̀ ẹ̀wọ̀ màmá yìí. Bẹ́ẹ̀ni, gbogbo ẹ̀dùn wa ti lọ. Ẹ lọ fún wa ní ìṣàlẹ̀. Ẹ̀wọ̀ àwọn tí ẹ̀wọ̀ àwọn tí màmá yìí ń wọ̀. Ẹ̀wọ̀ àwọn aṣọ tí wọ́n ń wọ̀. Ẹ̀wọ̀ àwọn aṣọ tí wọ́n ń wọ̀.
Àwọn nǹkan tí màmá ń wọ̀ ní gbogbo ọ̀nà kó jáde ẹ̀kí sà ní gbogbo ọ̀pọ̀. Màmá fẹ́ dáná sun kó sí wà. Gbàsọ̀yà. Mi ò gbàsọ̀yà múra mọ́. Gbàsọ̀yà. Ìgbàlagbà sọ òsì lára mi. Gbàsọ̀yà. Ọmọ mi sọ fún. Gbàsọ̀yà múra mọ́. Gbàsọ̀yà. Lórúkọ Jésù, Ọlọ́run ò ní jẹ́ gbogbo yín ó ró sọ̀yà. Ẹ̀yin wẹ̀wù yà. Ilé ológo tí gbogbo wa lé àádé bẹ́ẹ̀. Lórúkọ Jésù àádé bẹ́ẹ̀. Àníjì ìyá ọ̀gbàgbẹ́. Ajẹ́rìí ìgbàgbọ́. Àbò olúwa ọjà dúró lórí ẹ̀rà nígbà. Lágbàrí ẹ̀jẹ̀ Jésù. Ẹjẹ́ bá wọn ṣe. Àbá wọn ṣe. Àbá wọn ṣe. Ẹ bá wọn ṣe. Ẹ bá wọn fọṣọ. Ọ̀gá búrẹ́dì àwọn ọ̀gá mi. Ṣé olúwa o? Àti àwọn ọmọ bàbá ìyàtọ̀ àlejò bàbá mi ẹ sá ń pariwo báyìí. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, gbogbo ẹ̀yin tẹ́ ẹ sọ mí di tuntun, ọ̀nà yóò di tuntun, ìjọ yóò di tuntun, ọmọ yóò di tuntun, ohun rere ọmọ wọ kúrò yìí yóò gbà kú yín kú ni. Ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, ààbò Olúwa máa dájú lórí ìjọ yín, ààbò Olúwa dájú, orí ọ̀fẹ́ Olúwa yóò máa bá ẹgbẹ́ yín dìde Olúwa fà yín lọ́wọ́ sókè. Àní ìkóra ayé yóò kó máa jáde. Olúwa fà yín lọ́wọ́ sókè. Máa sókè. Bàbá gbé mi dìde. Fà mí lọ́wọ́ sókè. Mú mi ga jù ọ̀tá lọ. Ìṣòro ayé mi o kó máa jáde, fà mí lọ́wọ́ sókè, máma jẹ́ ó pẹ́, fẹ̀yìntì o, Jésù ni mo fẹ̀yìntì, bàbá ni mo fẹ̀yìntì, mi ò lè ṣubú. Mi ò lè ṣubú rárá, rárá, mi ò lè ṣubú. Fẹ̀yìntì, fẹ̀yìntì, Jésù ni ẹ fẹ̀yìntì, bàbá ni ẹ fẹ̀yìntì, mi ò lè ṣubú. Ní orúkọ Jésù ẹ̀yin ṣubú. Ní agbára ẹ̀jẹ̀ Jésù ẹ̀yin ṣubú. Ẹ̀yin ṣubú ẹ̀yin ṣubú ara. Ní ọlá wípé ṣàánú ẹ̀yin kò mọ kí. Ẹ̀yin kò mọ kí. Ogun ológun kò ní wọlé tì yín o. Lọ́lá àánú tẹ́ ẹ ṣe ẹ̀yin náà ra àánú gbà o. Àánú tó ju ẹgbẹẹgbẹ̀rún ènìyàn lọ. Olúwa ó ṣe fún yín. Bẹ́ẹ̀ ni ó rí ní orúkọ ńlá Jésù Kristi Olúwa wa. Màmá ẹsẹ̀ kù náwó. Ọ̀rọ̀wọ́ yóò gbọ́gbọ́ lọ́wọ́ yóò máa yọ ẹ̀ nílùú ẹ̀ ní o.
Wọ́n ti ń gbé wá, wọ́n ti lọ gbé bọ̀. So we bought ceiling. Ara ceiling kan máa kàn náà fún mi. Wọ́n máa já gbogbo kínní òkúrò. Wọ́n máa kúnnú yàrá màmá. Wọ́n á gbé tó wọ́n á gbé carpet sí i. Wọ́n á kùn gbogbo tó yẹ kó fẹ́ rẹ́yìn wá rẹ̀. A máa padà wá láti wá fi àṣeyọrí ibi tó ń ṣe. A máa fi hàn wá. Nípa ìrọ̀lẹ́ sọ afẹ́ yẹn ń dẹ báyìí náà. So ní tó fẹ́ ṣe ó pọ̀ gan. Ní tó fẹ́ ṣe ó pọ̀. So a lè dúró kán tó fẹ́ ṣe tó ń bẹ̀rẹ̀ sí iṣẹ́ wà ń bẹ̀. Bí a ti já gbogbo ìṣẹ̀lẹ̀ so ceiling lélẹ̀. Ń bọ́ ní ọ̀dà yẹn wà. Bẹ́ṣítì ní àná. Ọtí. Aṣọ àwọn ọ̀dà wọn lélẹ̀. Wọ́n máa sáré wà láàárọ̀. Bàbá grandma. Come on, look.